Ìwé Sáàmù orí kejìdínlógún Psalm 18. Ó ní èmi ó fẹ́ Olúwa agbára mi. Olúwa lé àpáta mi àti ìlú olódì mi àti olùgbàlà mi, Ọlọ́run mi àti agbára mi. Èmi ó gbẹ́kẹ̀lé asà mi àti ìwo ìgbàlà mi àti ilé ìṣọ́ gíga mi. Èmi ó ké pe Olúwa tí ó yẹ láti máa yìn. Bẹ́ẹ̀ ni a ó sì gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi. Ìrora kò yí mi ká àti ìṣàn mi àwọn ènìyàn búburú dẹ́rù bà mí. Ìrora ipò kò yí mi káàkiri, kẹ̀kun ikú dì mí mú nínú iṣẹ́ mi. Èmi ké pe Olúwa. Èmi lè sọkún pé Ọlọ́run mi ó gbóhùn mi láti inú tẹ́ḿpìlì rẹ wá. Ẹkún mi sì wá sí iwájú rẹ̀ ní sí etí rẹ̀. Nígbà náà ni ilẹ̀ mì, ó sì wárìrì, ìpìlẹ̀ òkè pẹ̀lú ṣídìí ó sì mì nítorí ó bínú. Èéfín ti imú rẹ̀ jáde àti iná láti ẹnu rẹ̀ wá ń jó ní irun. Ẹ̀yìn gbiná nípasẹ̀ rẹ̀, ó tẹrí ọ̀run bá pẹ̀lú, ó sì sọ̀kalẹ̀ wá, òkùnkùn sì ń bẹ ní abẹ́ ẹsẹ̀ rẹ̀. Ó sì gun orí kérúbù, ó sì fò nítòótọ́, ó ń ràn lórí ìyẹ́ apá afẹ́fẹ́. Ó fi òkùnkùn ṣe ibi ìkọ̀kọ̀ rẹ̀, àní àgọ́ rẹ̀ yí káàkiri omi dúdú àti àwọ̀ sánmọ̀, ojú ọ̀run sì ṣú dúdú nípa ìmọ́lẹ̀ iwájú rẹ̀, àwọ̀ sánmọ̀ sì ṣú dúdú rékọjá lọ. Yìnyín àti ẹ̀yìn iná, Olúwa sún àrá pẹ̀lú ní ọ̀run, ọ̀gá ògo sì fọ́ ohùn rẹ̀. Yìnyín àti ẹ̀yìn iná, lóòótọ́ ó rán ọfà rẹ̀ jáde, ó sì tú wọn ká, ọ̀pọ̀lọpọ̀ mọ̀nàmọ́ná ni ó fi ṣẹ́ wọn tútú. Nígbà náà lé àwọ̀wọ́ omi odò hàn, a sì rí ìpìlẹ̀ ayé nípa ìbáwí rẹ̀. Olúwa nípa fífún èémí ìhómú rẹ̀, ó ránṣẹ́ láti òkè wá. Ó mú mi, ó fà mí jáde wá láti inú omi ńlá. Ó gbà mí lọ́wọ́ ọ̀tá mi alágbára àti lọ́wọ́ àwọn tí ó kórìíra mi, nítorí wọ́n lé agbára jù mí lọ. Wọ́n dojú kọ mí ní ọjọ́ ìpọ́njú mi, ṣùgbọ́n Olúwa lé àfẹ̀yìntì mi. Ó mú mi jáde pẹ̀lú sínú ibi ńlá. Ó gbà mí nítorí inú rẹ̀ dùn sí mi. Olúwa sọ fún mi gẹ́gẹ́ bí òdodo mi, gẹ́gẹ́ bí mímọ́ ọwọ́ mi ni Olúwa ṣe sọ fún mi, nítorí mo ti ń kíyèsí ọ̀nà Olúwa. Èmi kò fi ìkà yà kúrò lọ́dọ̀ Ọlọ́run mi, nítorí pé gbogbo ìdájọ́ rẹ̀ ló wà níwájú mi. Bẹ́ẹ̀ ni èmi kò sì yẹ òfin rẹ̀ kúrò lọ́dọ̀ mi. Èmi sì dúró ṣinṣin pẹ̀lú rẹ̀, èmi sì pa ara mi mọ́ kúrò lára ẹ̀ṣẹ̀ mi. Nítorí náà ni Olúwa ṣe sọ fún mi gẹ́gẹ́ bí mímọ́ ọwọ́ mi, gẹ́gẹ́ bí mímọ́ ọwọ́ mi ní ojú rẹ̀. Fún aláàánú ni ìwọ fi ara hàn ní aláàánú, àti fún ọlọ́kàn mímọ́ ni ìwọ fi ara hàn ní ọlọ́kàn mímọ́. Nítorí ìwọ ó gba àwọn olùpọ́njú, ṣùgbọ́n ìwọ ó sọjú agbéraga kalẹ̀. Nítorí ìwọ ni yóò tan fìtílà mi, Olúwa Ọlọ́run mi yóò tàn mọ́lẹ̀ sí òkùnkùn mi. Nítorí pẹ̀lú rẹ̀ èmi súré la inú ogun lọ, àti pẹ̀lú Ọlọ́run mi èmi fọ́ odi kan. Bí ó ṣe ti Ọlọ́run ni ọ̀nà rẹ̀ pé, àti rídìí ọ̀rọ̀ Olúwa, òun ni àpáta fún gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀lé. Nítorí pé ta ní ṣe Ọlọ́run bí kò ṣe Olúwa, tàbí ta ní ṣe àpáta bí kò ṣe Ọlọ́run wa. Ọlọ́run ló fi agbára dì mí ní àmùrè, ó sì mú ọ̀nà mi pé, ó ṣe ẹsẹ̀ mi bí ẹsẹ̀ àgbọ̀nrín, ó sì gbé mi ka ibi gíga mi. Ó kọ ọwọ́ mi ní ogun jíjà tó bẹ́ẹ̀ tí apá mi fi fa ọ̀run dẹ. Ìwọ ti fi asà ìgbàlà rẹ fún mi pẹ̀lú. Ọwọ́ ọ̀tún rẹ sì gbé mi dúró, àti ìwà pẹ̀lẹ́ rẹ sọ mí di ńlá. Ìwọ sọ ìrìn ẹsẹ̀ mi di ńlá ní ìsàlẹ̀, kí kókó ẹsẹ̀ mi kí ó má ṣe yẹ̀. Èmi ti lé àwọn ọ̀tá mi, èmi sì bá wọn. Bẹ́ẹ̀ ni èmi kò padà sẹ́yìn títí a fi run wọ́n. Èmi ṣá wọn ní ọgbẹ́ tí wọn kò fi lè dìde. Wọ́n ṣubú lé abẹ́ ẹsẹ̀ mi, nítorí tí ìwọ fi agbára dì mí ní àmùrè sí ogun náà. Ìwọ ti mú àwọn tí ó dìde sí mi tẹríba lé abẹ́ ẹsẹ̀ mi. Ìwọ sì yí ẹ̀yìn àwọn ọ̀tá mi padà fún mi pẹ̀lú. Èmi sì pa àwọn tí ó kórìíra mi run. Wọ́n kígbe ṣùgbọ́n kò sí ẹni tí ó gbà wọ́n, àní sí Olúwa ṣùgbọ́n kò dá wọn lóhùn. Nígbà náà ni mo gún wọn kúnná bí ekuru níwájú afẹ́fẹ́, mo sì kó wọn jáde bí ohun ẹ̀gbin níta. Ìwọ ti yọ mí kúrò nínú ìjà àwọn ènìyàn. Ìwọ ti fún mi jẹ olórí àwọn orílẹ̀-èdè. Ènìyàn tí èmi kò mọ̀ yóò sì máa sìn mí. Bí wọ́n ti gbúròó mi, wọn ó gbà mí gbọ́. Àwọn ọmọ àjèjì yóò fi ẹ̀tàn tẹ orí wọn bá fún mi. Àyà yóò sì máa pa àwọn àlejò, wọn ó sì fi ìbẹ̀rù jáde ní ibi kọ́lọ́fín wọn. Olúwa ń bẹ, olùbùkún sì ni àpáta mi, kí a sì gbé Ọlọ́run ìgbàlà mi lékè. Ọlọ́run ló ń gbẹ̀san mi, tí ó sì ń ṣẹ́ àwọn ènìyàn fún mi. Ó gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi. Pẹ̀lú ìwọ gbé mi lékè ju àwọn tí ó dìde sí mi lọ. Ìwọ ti gbà mí lọ́wọ́ ọkùnrin alágbára nì. Nítorí náà ni èmi ṣe ń fìyìn fún Olúwa lé àwùjọ àwọn orílẹ̀-èdè. Èmi ó sì máa kọrin sí orúkọ rẹ̀, ẹni tí ó fi ìgbàlà ńlá fún ọba rẹ̀. Ó sì fi àánú hàn fún ẹni òróró rẹ̀, fún Dáfídì àti fún irú ọmọ rẹ̀ láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ìjẹ́ bí o ṣe ń ka sáàmù yìí, bí o sì ń gbọ́ tí rẹ̀ ní orúkọ Jésù, ìyanu kó máa ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Ogun ọ̀tá ò ní borí rẹ̀ ní orúkọ Jésù. Ọwọ́ ọ̀tá wa yóò ní ká.